mo fẹ́ fi fídíò kan hàn yín, ẹ jẹ́ ká jọ wò. And tell them how much you love them. I can't. Right now, do it right now. Hello, can you hear me? I love you. Yes. Nothing. Just want to say you love me. Yes, so you can repeat it back. Ẹ máa wo pé kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí. Ọmọdékùnrin yìí á dá dúró wípé kó pe ìkan nínú àwọn òbí ẹ̀ kí ó sọ fún wọn wípé òun fẹ́ràn wọn, pé ká wo bí wọ́n máa dá lóhùn padà. Ẹ̀yin òbí, ẹ̀yin lọ̀rọ̀ yìí wá bá wí. Àwọn olóyìnbó sọ wípé when you know better, you do better. A mọ̀ wípé nígbà tí wọ́n ń tọ́ àwa, àgàgà ibi tí mo ti wá, ìyẹn ní ìlú Nàìjíríà, àwọn òbí wọ́n nígbàgbọ́ wípé tọ́mọ bá ti jẹun, tó ti wọṣọ, tó ríbi sùn, tó ti lọ sílé ẹ̀kọ́, eléyìí túmọ̀ sí wípé àwọn ti fìfẹ́ hàn ọmọ yẹn náà nìyẹn, kò ju bẹ́ẹ̀ náà lọ. Change is a constant thing. Táyé bá ti ń yí, ká máa yí lọ́mọ bẹ́ẹ̀ náà ni. Nǹkan tí ó dára, òun náà ni ká máa yí mọ́. Mélòó nínú yín? Tọ́mọ yín bá pè yín láì ṣe pé ó ti plan ẹ̀ tẹ́lẹ̀, wọ́n á sọ fún yín pé màmá mi, bàbá mi, mo fẹ́ràn yín o. Ẹ máa dẹ̀ sọ fún wọn padà wípé ẹ̀yin náà fẹ́ràn wọn. Ṣé rí àwọn ọmọ ta ní láyè síyìn, wọ́n nílò ọ̀rọ̀ affirmation, ìyẹn ọ̀rọ̀ tó jẹ́ wípé a máa sọ fún wọn wípé ọmọ mi, o kú iṣẹ́, inú mi dùn pẹ̀lú nǹkan tó ń ṣe yìí, I am proud of you, I love you and all of that. A máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn fún wọn. Ẹ rí ọmọ yẹn wípé ìyá ẹ̀ kọ́ sọ fún wípé mo ti sọ, eléyìí ò tó. Nígbà tí a bá ń ṣe eléyìí fún àwọn ọmọ wa nílé, nígbà tó bá dèta, táwọn ènìyàn tó yẹ pé wọn ò tiẹ̀ fẹ́ràn wọn, bọ̀ ọ̀rọ̀ yìí ni wọ́n sọ fún wọn, wọ́n máa wò wípé màmá mi àti bàbá mi kúkú ń sọ fún mi nílé, àmọ́ ẹ̀yin gan ẹ kọ́kọ́ fi ìfẹ́, ẹ kọ́kọ́ fi pa àwọn ọmọ yẹn kú nílé náà. Bá dèta, èèyàn kan kò ní máa lost after àwọn máa sọ pé love ni. Àwọn ọmọ yín wọ́n lè tell difference between love and lost nítorí wípé ilé tí wọ́n ti ń bọ̀ gangan, ìfẹ́ yẹn ó ṣòkè bí ọ̀rọ̀ àwọn olóyìnbó bó ṣe máa ń sọ. So ẹ love àwọn ọmọ yín, ẹ sọ fún wọn, a mọ̀ pé love wọn kò tó wípé ẹ ń gbọ́ bùkátà wọn. Ẹ rí pé ọmọ yẹn yẹ́ ẹ fẹ́ràn ẹ̀, kò ṣe pé yẹ́ ẹ ò fẹ́ràn ẹ̀. Ìtọ́jú wà lára ẹ̀, ó lọ sílé ẹ̀kọ́, àmọ́ ẹ jẹ́ ká máa sọ àwọn ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká máa sọ fún wọn, kò sí nǹkan tó máa yọ lára wa. Ẹ jẹ́ ká máa sọ fún wọn pa fẹ́ràn wọn, ẹ jẹ́ ká máa sọ fún wọn pé I'm proud of you. Tí wọ́n bá lọ sí school, tí wọ́n gbéwèé wálé, bí wọ́n gba 7/10 ni àbí wọ́n gba 6/10, kẹ́tì ẹ̀ kọ́kọ́ tó sọ fún wọn wípé o dẹ̀ lè gbájú báyìí lọ, ẹ kọ́kọ́ sọ fún wọn wípé ẹ wà proud of them, ẹ wà proud of their effort. Ilé túmọ̀ sí wípé tó bá ṣe nǹkan àní discipline wọn ni rárá, àmọ́ ìwọ̀ntúnwọ̀nsì òun ni gbogbo nǹkan. Táwọn ọmọ yín bá ti dé láti ibi tí wọ́n lọ, bí wọ́n lọ sílé ẹ̀kọ́ ni àbí tó bá ti dé, ẹ súnmọ́ wọn, ẹ hug wọn, ẹ sọ fún wọn wípé ẹ fẹ́ràn wọn. Ẹ má jẹ́ kí àwọn nǹkan báyìí, ẹ má jẹ́ kó jájòjì nílé yín. Káwọn ọmọ yín máa wò pé mommy, what's happening today? Daddy, what's happening today? Ẹ jẹ́ kó jẹ́ lára àwọn nǹkan tí ẹ máa ń ṣe fún wọn, bí oúnjẹ ṣe jẹ́ lára àwọn nǹkan tẹ́ máa ń ṣe fún wọn. Ẹ jẹ́ kí àwọn ọ̀rọ̀ ìfẹ́ kó jẹ́ lára àwọn nǹkan tẹ́ máa ń ṣe fún wọn, kó bá